ìṣẹ̀ṣe wa kó má parun o, ìṣẹ̀ṣe wa kó má parun. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ fá lábò lódùmarè, ìṣẹ̀ṣe wa kó má parun. Ìṣẹ̀ṣe TV. Ọkọ́ nígbà ìràwọ̀ wò tó ṣùpá ọ̀kan ṣoṣo àràbà ó lé lẹ́gbàá ọ̀ṣunṣún ajá fún fi rántí sọmọ ọba Àjàní wà wọn. Ǹjẹ́ ríran ni wọ́n rán mi wá, èmi kí mo ránra mi, àfẹ́dọ̀wọ́ ẹ̀yìn ló rán mi wá. Olódùmarè ìbàrẹ̀dé ni o, àkọ́dá ayé àṣẹ̀dá ọ̀run, ìbátẹrẹrẹ kárí ayé, ìfọ̀rọ̀mọ́ mẹ́la àjànà ló tu Ifẹ̀, ojúbà gbogbo inú mọ́lẹ̀. Ìbá kọ́ni nífà, ìbá kò tẹ̀wọ́n ní ìbà ràbàràbà mọ́lúwo nífẹ̀. Àdáṣe báyìí ní wọn mọ, àfẹ́yí tí mo bá dáṣe lè kúrò mọ́sá ìgbà. Àkọlé ọ̀rọ̀ ìṣítí wa ti òwúrọ̀ yìí ò ní wípé ǹjẹ́ ìbáṣepọ̀ wà ní àárín ẹ̀sìn ìṣẹ̀ṣe àti ẹ̀sìn kìrìsìtẹ́nì àti ẹ̀sìn mùsùlùmí. Tí a bá ní parọ́ fúnra wa, tí a ní fi ẹ̀kọ́ tó ná fúnra wa, bẹ́ẹ̀ ni ìbáṣepọ̀ wà. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ nípa aṣọ ní wíwọ̀, nípa èdè wa, nípa ìhùwàsí wa, nípa ọ̀nà tí àwọn baba náà wá fi lélẹ̀ fún wa láti inú Ifá. Gbogbo ẹ̀ ní àwọn ẹ̀sìn kìrìsìtẹ́nì àti ẹ̀sìn mùsùlùmí ni wọ́n ti mú wọnú ẹ̀sìn wọn. Ẹ máa gbọ́ tí àwọn babaláwo, àwọn baba wa nínú Ifá tí wọ́n máa sọ wípé aṣọ funfun òkè tí olóòṣà lójú. Gbogbo wa la mọ̀ pé Ọbàtálá ló ní aṣọ funfun, ṣùgbọ́n láyé òde òní àti ẹ̀sìn kìrìsìtẹ́nì ni àti ẹ̀sìn mùsùlùmí wọ́n ti sọ aṣọ funfun, wọ́n ti sọ di àmì wọn nípa ìmúrasí wa, nípa ìhùwàsí wa láwùjọ, nípa bí a ṣe ń gbé ilé ayé, bá a ṣe ń jọ́sìn fún àwọn irúnmọlẹ̀ wa, bá a ṣe ń jọ́sìn fún Olódùmarè nípasẹ̀ irúnmọlẹ̀. Gbogbo ẹ̀ ni wọ́n ti gbé wọ̀, ni wọ́n ti yá látọ̀dọ̀ wa. Nípa orúkọ tá à ń sọra wa gan, gbogbo ẹ̀ ni wọ́n ti mú wọ̀, wọ́n yá láti ilé ẹ̀sìn wa, wọ́n mú wọnú ẹ̀sìn wọn, tí ò sì fàjà, tí ò fa ọ̀tá, tí ò fa aṣọ, tó ń kálukú ṣe bí orí ṣe lọ. Tí àwọn mùsùlùmí bá jí, tí wọ́n bá fẹ́ jọ́sìn fọ́lọ́run wọn, wọ́n á bu omi, wọ́n á bọ́ ojú, wọ́n á bọ́ ẹsẹ̀, wọ́n á bọ́ apá, wọ́n á láwọn wọ ẹ̀gbin ara àwọn dànù lẹ́yìn tí wọ́n pè ní àlùwàlà kó tó di pé wọ́n jọ́sìn fún Olódùmarè. Tí a bá wo ní inú odù Ifá mímọ́ Olódùmarè, Ifá náà ti fi kọ́ wa láti ìgbà tó ti pẹ́ wípé tá a bá fẹ́ lọ jọ́sìn fún Olódùmarè níwájú àwọn irúnmọlẹ̀ wa, a gbọ́dọ̀ jẹ́ mímọ́. Gbogbo nǹkan tó bá dàbí ẹ̀gbin ká lọ wẹ̀ dànù, ká má gbé ara kàsìkàsì òwúrọ̀, ká má gbé lọ wájú àwọn irúnmọlẹ̀. Ẹ jẹ́ ká wo odù mímọ́ Olódùmarè nínú odù Òtúrúpọ̀n lọ́tùn, Òfun lósì, tí àwọn babaláwo pé pọ̀ tí wọ́n ní ká máa pè ní Òtúrúpọ̀n gbọ̀nwé àbí Òtúrúpọ̀n Òfun. Ifá ní òdíkì awo òdíkì, òyìgì awo òyìgì, awo kérékèrèkéré láwo gbìrìgbìrì, awo gbìrìgbìrì láwo èmi lálẹ̀, ẹ̀rín yóbóyóbó ni topó, ẹ̀rín wẹ̀sìwẹ̀sì ní títọ̀dọ́kọ, tọkọtọkọ abẹ̀mí sẹ́wẹ̀lẹ̀ sẹ́wẹ́lẹ́. Wọ́n ní adíra fún ẹdún lọ rè wẹ̀rí olú, ẹdún wẹ̀rí olú bẹ́ẹ̀ lórí olú òfin. Wọ́n ní kẹ́dùn ọmọ bọ́jú alẹ́ kó tó wẹ̀rí olú, ẹdún bọ́jú alẹ́ wẹ̀rí olú bẹ́ẹ̀ lórí olú fín. Òdíkì láwo òdíkì, òyìgì láwo òyìgì, awo kérékèrèkéré láwo gbìrìgbìrì,
awo gìrìgìrì náwó èmi láàyè ẹ̀rín yóbóyóbó ń topó ẹ̀rín wẹ̀sìwẹ̀sì ní tìtòlókó dọ́kọ̀dọ́kọ̀ abẹ̀rín sẹ́wẹ̀lẹ̀ sẹ́wẹ́lẹ́ adíá fún irò jí ní kùtùkùtù òwúrọ̀ ó lọ rè bọ̀run àjùmọ̀lésì irò bọ̀run àjùmọ̀lésì bọ̀run àjùmọ̀lésì bẹ́ẹ̀ lọ́run àjùmọ̀lésì ó gbà wọ́n ní tírò bá ti jí ní kùtùkùtù òwúrọ̀ wọ́n ní kó mọ̀ wẹ́rẹ́ ẹsẹ̀ kàsìkàsì òwúrọ̀ irò wẹ́sẹ̀ kàsìkàsì òwúrọ̀ ó bọ̀run àjùmọ̀lésì bẹ́ẹ̀ lọ́run àjùmọ̀lésì gbà yẹranyẹran bí iná oko ìkàn ló wálẹ̀ kọ́ mọ́ tiẹ̀ sí ògògò wálẹ̀ kọ́ mọ́ tiẹ̀ sáàtàn anádíá fún ìkìdẹ̀rẹ̀ eléyìí tí lọ rè wo fá fún ọlọ́ọ̀fin nímọ̀ ọ̀run àìkú ẹ̀bọ làwo ni ó mọ̀ ń mú ṣe ó gbẹ́bọ lọ́pọ̀lọpọ̀ gbogbo èrò sì ti ǹjẹ́ aráwo lónìí o àríkì aládé ò bá sọwọ́ dẹ̀rẹ̀ kó gbòbì lọ́wọ́ wa tí a bá wo olùfà tí mo kì Ifá fi yé wa gẹ́gẹ́ nínú olùfà hàn nígbà tí ẹdún jí ó lóun lọ rè bẹ̀rù ó bọ́ orí olú òfin kí ló ti wá jẹ́ gbogbo àwo lọ́mọ́nìyà wọ́n nítorí pé ara ìgbín ló fi ń borí olú ni wọ́n ní tó bá tó ti fẹ́ lọ borí olú wọ́n ní kó mọ bọ́jú alẹ́ sì ni olú ló mọ́ ń borí ńgbà náà wọ́n tó bá ti fẹ́ lọ borí olú wọ́n ní kó bọ́jú rẹ̀ nígbà tó náà fẹ́ lọ borí olú ó bọ́jú rẹ̀ ó borí olú lọ́jọ́ náà lọ́hùn orí olú fín irò náà jí kùtùkùtù òwúrọ̀ ó lóun lọ rè bọ̀ ọ̀run àjùmọ̀lésì ó náà bọ̀ ọ̀run àjùmọ̀lésì bọ̀ ọ̀run àjùmọ̀lésì ò gbà ó náà tó méjì kẹtò gbogbo àwò lọ kí ló ti á jẹ́ gbólóhùn ó ṣe tí ọ̀run àjùmọ̀lésì ò fi gbà wọ́n ní àfi tó náà bá ti jí ní kùtùkùtù òwúrọ̀ kó tó lọ lé àjùmọ̀lésì wọ́n ní àfi kó wẹsẹ̀ kàsìkàsì òwúrọ̀ wọ́n tó bá ti ṣe báyìí wọ́n ní ọ̀run àjùmọ̀lésì wọ́n lóun ló gbà ó náà jí ó wẹsẹ̀ kàsìkàsì òwúrọ̀ ó lọ lé àjùmọ̀lésì ó bá ọ̀run àjùmọ̀lésì Ifá ní ọ̀run àjùmọ̀lésì gbà yẹranyẹran kí inú oko tí tó fi dórí ìkìdẹ̀rẹ̀ ń bò dórí ìkìdẹ̀rẹ̀ ó náà ṣe tiẹ̀ ó ní Ifá ń fi yé wa wípé ara ìdọ̀tí ara ìgbín oníkàwọ́ mọ̀ gbé lọ síwájú àwọn irúnmọlẹ̀ nítorí pé wọ́n lè dènà ìwúre wa níwájú àwọn irúnmọlẹ̀ wọ́n lè jẹ́ kí gbogbo ìwúre gbogbo ìrètà ń tọrọ níwájú àwọn irúnmọlẹ̀ kó mọ́ jẹ́ tẹ̀wọ́gbà níwájú Olódùmarè nítorí pé Olódùmarè ò fẹ́ dọ̀tí ọba mi adániwá yóò fẹ́ ẹ̀gbin ibi mímọ́ Olódùmarè ń fẹ́ ibi mímọ́ ó ní àwọn irúnmọlẹ̀ wà àwọn irúnmọlẹ̀ wa wọ́n kọ́ wa ní ìmọ́tótó tàbá jí ká bọ́jú wa ká ṣe báyìí ká bẹ́sẹ̀ ká bomi fọ ẹnu wa kó tó dípa lọ síwájú àwọn irúnmọlẹ̀ wa láti lọ ṣe súre tàbá wò eléyìí tí mo sọ yìí kẹjẹ ká gbé sẹ́gbẹ̀ẹ́ àlùwàlá táwọn mùsùlùmí mọ́ sí kí ló túmọ̀ sí ó túmọ̀ sí pé àwọn náà wọ́n ṣàlùwàlá tí Ifá ti fi kọ́ wa látẹ̀yìnwá wípé káwa náà wà ní ìmọ́tótó tábà tún lọ ní àṣẹ kìrìsìtẹ́nì Ifá ti kọ́ wa ní pàtàkì nǹkan tí omi jẹ́ kó tó nípa àwọn ẹlẹ́sìn kìrìsìtẹ́nì wọ́n gbà kan rí tó di wípé wọ́n sọ wípé bàbá kínní kan olómi ìyèrè omi ìyè kínní kan olómi ìyèrè o Ifá ti kọ́ wa ní pàtàkì bí a ṣe ń fi omi ṣẹ́gun bí a ṣe ń fi omi jàjà ṣẹ́gun ó kọ́ wa ní pàtàkì àwọn ọlọ́sùn ti ń lomi látọjọ́ tó ti pẹ́ àwọn oníyèmọ̀já ti ń lomi látọjọ́ tó ti pẹ́ kó tó di pé ẹ̀sìn kìrìsìtẹ́nì ó dé gbọ́n nǹkan tí Ifá wí ni Ifá ní adéyẹrí oní awo aláràn adétutù oní awo àjífọ̀rọ̀ gbogbo là adíáfọ̀ Ọ̀rúnmìlà Ifá lọ rí olómi tútù níyàwó ayé Ifá wá tutù ojú omi lọ ó láyé Ifá tutù ojú omi lọ Ọ̀rúnmìlà ló gbólómi tútù níyàwó ayé Ifá tutù ojú omi lọ tí a bá wo Ifá tí mo tún kì Ifá kọ́ wa
pàtàkì nǹkan tí omi jẹ́, ọ̀nà tí a lè gbà láti lo omi láti fi ṣe ìṣẹ́gun, bí omi ṣe lè tún ilé ayé wa ṣe, bí omi ṣe lè jẹ́ àrùnsí fún wa, gbogbo nǹkan tí omi lè ṣe fún wa. Ṣùgbọ́n láyé òde òní, àwọn kìrìsìtẹ́nì ti gbà ẹ wo gbogbo nǹkan tí wọ́n fomi ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ilé ìjọsìn àwọn kìrìsìtẹ́nì ló jẹ́ pé omi ìní akẹ́tí ẹ̀ tún ti ń rí lórí ẹ̀rọ ayélujára nípa àwọn pé àwọn mùsùlùmí kan náà ti ń ṣe irú ẹ̀ táwọn náà ń wúre sómi. Wọ́n ní omi la bù wẹ̀, omi la bù mu, ẹnìkan ìbomi sọ̀tà. Nínú Ifá ló wà, nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe ló wà tí Ifá ti kọ́ wa látẹ̀yìnwá. Tá bá ní ká wo orúkọ, àwọn ká pera wọn ní Babátúndé, àwọn ká pera wọn ní Àjàlá, àwọn ká pera wọn lójó. Ifá ló jẹ́ ká mọ ìtumọ̀ àwọn orúkọ yìí. Orúkọ tí àwọn babaláwa ti ń sọra wọn nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe ni kó tó di pé àwọn ẹ̀sìn kìrìsìtẹ́nì dé. Tí a bá fẹ́ léyìn wò nípa ọ̀rọ̀ sísọ wa, nípa gbogbo nǹkan tá à ń ṣe nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe, òun ni wọ́n ti kó wọnú ẹ̀sìn mùsùlùmí àti ẹ̀sìn kìrìsìtẹ́nì, tí ó sì fàjà, tí ò fa aṣọ, tí ò fa ìbínú rárá. Ikú ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ láàrin wa. Nínú ní gbogbo wa ní ilẹ̀ káàrọ̀ òjìrì, ó fẹ́ mọ́ síbi tí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ìwòdì sí. Nínú ìdílé kan, àwọn kan sọ pé kìrìsìtẹ́nì làwọn, àwọn kan sọ pé mùsùlùmí làwọn, bẹ́ẹ̀ làwọn kan sọ pé ẹlẹ́sìn kan àbáláyé ni wá, tí gbogbo wa sì jọ ń ṣe, tájọ ń jẹ, tájọ ń mu, tí ó fàjà, tí ò fa èsì, tí ò mú ìbínú dání. Tí a bá wo gbogbo àwọn àpẹẹrẹ tí mo sọ yìí, a máa rí pé ìbáṣepọ̀ tó yanrantí, ìbáṣepọ̀ tó ṣe ó wà láàrin wa. Ní ìwòye tèmi, ẹ jẹ́ ká wò báyìí, ibi tí a ti dánu dúró eléyìí, mo ṣe àbọ̀yè bọ́ ṣiṣẹ́ Ifá ní igbó atọ́ àsúlè gbòmò òfin. Ìṣẹ̀ṣe wa kó má parun o, ìṣẹ̀ṣe wa kó má parun, ẹ̀bẹ̀ là ń bẹ̀ fá, là ń bọ̀ lódùmarè, ìṣẹ̀ṣe wa kó má parun. Ìṣẹ̀ṣe TV.